Igbara-Oke ẹ̀jẹ̀ hallelujah. Wọ́n tó mọ̀ wípé ìsọjí yìí wà fún àti ìdílé ẹ. Mo fẹ́ kó kí hallelujah náwó sókè kó kí hallelujah tó lágbára o. You that is sure that this crusade is for you and for your family, shout a loud hallelujah. Ìwọ́n tó mọ̀ pé ẹ̀rí tuntun bọ́ sí ọ lọ́wọ́. You that know that new testimony is landing in your hand. Àti ohun tuntun máa ṣẹlẹ̀ nínú ìdílé yìí. And you are sure that new things are beginning in your family. Ipe ẹ̀rí tuntun máa bẹ̀ látọ̀dọ̀ yín. That new testimony is beginning from you. Mo fẹ́ kẹ́ náwó sókè. I want you to lift up your hands. Kẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Mo fẹ́ kó lọ bá ènìyàn márùn. I want you to go to 5 different people. Kò sọ fún wọn wípé And tell them, àkókò ìtúsílẹ̀ mi ti dé. my hour of freedom has come. Àkókò ìtúsílẹ̀ mi ti dé. My hour of liberation has come. Ẹ kà wọ́n pé wọ́n pé márùn-ún o. Make sure that they are up to 5. Àkókò ìtúsílẹ̀ mi ti dé. Hour of freedom has come. Mo pẹ́ láṣẹ bẹ́ẹ̀ ti ṣe é nì. I say it with the authority of your said so. Pẹ̀lú gbogbo agbára àti okun yín. But as you have said it with all your strength, Ẹnikẹ́ni tó wà nínú ìdè. whosoever that is in any bondage, Nínú ìdè ẹ̀jẹ̀. in any bondage of Nínú blood, ìdè májẹ̀mú. or bondage of Gbogbo covenant, ìdè tí wọ́n fi dè yìí. whatsoever covenant Ní that is orúkọ Jésù ìdílé kò tá lórúkọ Jésù. let that bondage be loosed in the name of Jesus. Orin Dáfídì 124. Oh, the Bible, the book of Psalm 134, Ẹsẹ̀ ìkeje. verse 7. Ó ní pé ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn pẹyẹpẹyẹ. Our soul have escaped. Mo pẹ́ láṣẹ lórúkọ Jésù. I speak in the authority in the name of Jesus. Ẹnikẹ́ni tí wọ́n fi sínú àgọ́ adìyẹ. And whosoever they have caged with the cage of fowl, Wọ́n trap yín pé ò ní lọ. and they have caged you that you will not go. Lórúkọ Jésù ọ̀run kò fà á kúrò. I command, let the Lord bring you Ọ̀run out. kò fà á kúrò. Let the Lord bring you out. Kí a tó tẹ̀ ìsíwájú, As we are continuing, a máa pa àtẹwà sí máa kọ orin. we are going to sing and we are going to praise. Mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́ o, ó yá. Mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́ o, ó yá. Mo fẹ́ bọ́ o, ó yá. Ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́ o, ó yá. Mo fẹ́ bọ́ o, ẹ̀mí mímọ́ tú mi sílẹ̀. Mo fẹ́ bọ́ o, ó yá. Mo fẹ́ bọ́ o, mo fẹ́ bọ́ o. We are going to pray like this. Gbẹgbẹ́ agbára tó ń fi wọ́n sínú ìdè nínú ìdílé mi. Power that kept them in bondage in my father's house. Lọ́ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù. The word of the Lord in the name of Mo ti Jesus. kọ́ ọ. I am free. Ṣé rẹ́dì láti sáré? Are you ready to run? Ẹ rẹ́dì láti sáré. Are you ready to run? A máa demonstrate ẹ̀ bí mo ti bọ̀. You want to demonstrate that Ó you ní are mo free. ti yọ kúrò nínú ọkùn. He said, I am escaped from Ọkùn bọ́ èmi sì yọ. the rope is broken and I'm Mo escaped. fẹ́ kọ kẹ́kẹ́kẹ́ ní àṣálẹ́ I yìí. want to cry loud and clear. Ó gbàgbọ́ pé ní orúkọ Jésù. Say, in the name of Jesus. Ó máa gbọ́ òun yìí. Ìgbàrà-Òkè mi ò gbọ́. Jẹ́ ní orúkọ Jésù. In the name of Jesus. Mo ti bọ́ ọ. I am escaped. Ẹ máa ké tí gbogbo àwọn ẹlẹ́yà gbọ́ tí gbogbo agbára tó ń You yín wá must nínú pray ìgbà that gbọ́. every witches and wizard will hear that you have escaped. Lọ́ọ̀ ti rán àwọn bàbá wa láti tú ìdè ìlú The yìí. God has sent our Father to break that yoke Mo of fẹ́ bondage. gbọ́ òun ní I tàntàntàn. want you to hear your voice. Ní orúkọ Jésù. Jesus. Mo ti bọ́. I am escaped. Ẹyin táyì mo fẹ́ kẹsẹ̀ bí ọ̀dọ́. You women, I want you to act like Nígbà tí wọ́n this. bá tú ajá sílẹ̀, As if they lose a dog, á kọ́kọ́ sáré lọ. he will run Torí pé kí ni? because Ó ti bọ́ nínú ìdè. he has escaped Láti àṣálẹ́ yìí lọ. from this night. Nínú ìdè tẹ́ bá ti kúrò ẹni padà síbẹ̀ From mọ́. every bondage you have escaped, you will never be captured again. Alágbára nínú ìdílé yìí. Any powerful one in Tó your fi family agbára dè yín mọ́lẹ̀. that use evil power to Ọlọ́run lórúkọ Jésù kò gbàgbà lọ́wọ́ ẹ̀. throw out the Ọmọ wa demonstrate
demonstrate eré yẹn sí. Now you're going to demonstrate it. Wà á sáré. You will run. Lórúkọ Jésù. In the name Mo of ti Jesus. bá ọ. Lórúkọ Jésù mo ti bá ọ. We are going to pray and we're going to clap our hands like this. We're going to pray. On Dáfídì 124 yẹn sọ wípé okùn já àwa sì yọ. The net is broken and we have escaped. Ẹ jọ ọmọ ẹgbẹ́ àdúrà yìí. We're going to pray this prayer. Wọ́n gbọ́dọ̀ pé alágbára ilé wa. That powerful one in my father's house. Ẹ fẹ́ wọn ṣe alágbára ilé wa. Say loud that the powerful one tó ń fi agbára ní wa lára. that is using power to torment us. Gbọ́ ìkìlọ̀ yìí. Hear this warning. Ẹ sọ̀rọ̀ sókè alágbára ilé wa. The powerful one in my father's tó house ń fi agbára ní mi lára. that is using power to torment us. Gbọ́ ìkìlọ̀ yìí. Hear this warning. Ní orúkọ Jésù. In the name of Jesus. Mo gbọ́ gbé pẹ̀lú agbára àjíǹde. I will come with the power of tó wà resurrection nínú Jésù. that is in Christ Jesus. Alágbára ilé wa. Powerful one in Bí my mo ti father's ń house. pàtẹ́wọ́. Copy my Ní hand. orúkọ Jésù. In the name of Jesus. Fínísílẹ̀, fínísílẹ̀, fínísílẹ̀. Ọ̀yá, àhà, lórúkọ Jésù. Àhà, ọ̀yá, ọ̀yá, bó ti fẹ́ lọ wọ́n jẹ́ kó lọ. As you want to escape the refuse to wọ́n let ti you go. gbógun ti màmá náà gbógun ti ọmọbìnrin. Waiting while against your mother that ọ̀rọ̀ yìí wá rí bí gẹ́gẹ́ bí ìyá àti ọmọbìnrin. now be as if the mother and the child like father like mother like daughter. like for mother and daughter. ogun tó sọ pọ̀ mọ́ ilẹ̀ tó ń pa ọjà. The battle that ogun tó sọ mọ́ igi tó ń pa ọjà. battle that tie you to tree. gbogbo agbára oríta tó ń pa ọjà. Every power of God Johnson àwọn tó rẹ tó mọ ọmọ yín lọ́wọ́ ní òkè òkun ọ̀ràn wọn lọ́wọ́. you're supposed to help your children. lórúkọ Jésù ogun náà jábọ́ lórúkọ Jésù. It's over now. ọmọ nkọrin. You will sing this song. ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. tó wá tó mi sílẹ̀. ẹ̀jẹ̀ tó sọ mi ká kọ́rin. tó wá tó mi sílẹ̀. ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. lórúkọ Jésù. tó wá tó mi sílẹ̀. ẹ̀jẹ̀ tó sọ mi ká kọ́rin. tó wá tó mi sílẹ̀. ọyọ́ pàjọ́ kọ́kọ́ ní dáadáa. lórúkọ Jésù. tó wá tó mi sílẹ̀. ẹ̀jẹ̀ tó sọ mi ká kọ́rin. tó wá tó mi sílẹ̀. Alágbára kan wà lọ́run tí wọ́n ń pè ní Jésù Kristi. There's one powerful one called Jesus Òun Christ. ló ń ba agbára ayé jẹ́. He's the one that can destroy the power of this world. Àgbàdúrà màmá wa náwó méjèèjì sókè bàbá. Mama, you will raise your hand A máa and sọ fún Ọlọ́run. tell God. Alágbára ilé wa tó ń ní mi lára. You're that powerful one that father's house that is tormenting my life. Ẹ̀yọ́ sẹ̀ jẹ́ ká gbọ́ wọn. Alágbára ilé wa tó ń ní mi lára. Ẹ máa sọ̀rọ̀ sókè. Mo ti bá ọ. I am escaped. Mo fẹ́ ká sọ lẹ́ẹ̀kan sí o. Alágbára ilé wa tó ń ní mi lára.
ọmọ mi lára, ọkọ mi lára, aya mi lára, iṣẹ́ mi lára. Gbọ́rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù. Mo ti gbọ́ nítorí ìdí èyí. Nítorí ìdí èyí. Nítorí pé mo ti bọ́. Lórúkọ Jésù. Ó yá pàkú pàkú pàkú. Bible says, but those that you deal with them. This is how you deal with it. How to say pẹ̀lú wọn rèé. Wọ́n ṣe pẹ̀lú wọn báyìí. You shall destroy their altar. Àwọn pa pẹpẹ wọn jẹ́. Gbogbo pẹpẹ òkùnkùn tó ń níyìn lọ nínú ìlú yìí. Evil altar tormenting you in this bóyá ọjọ́ ọmọ ìlú yìí àbójí àlejò. Whether you are indigene of this land or fara ti agbára Ọlọ́run bàbá àti ìyá mi nínú Olúwa. And by the power of God. Ní orúkọ Jésù. In the name of Jesus. Gbogbo pẹpẹ náà kò máa fọ́. Scatter. Màmá ẹ̀ máa sàmì. You want to say louder amen. Àkókò yín ló dé tọ́lọ́run fi rántí yín. This is your time, that is why God remember. Wọ́n bẹ kẹ́ sàmì tí ìkànnà tí ìkànnà. I want you to say loud amen. Ó máa sàmì pẹ̀lú agbára. Say loud amen with power. Pẹpẹ tó ti ń bá yín jà. Every altar they are fighting. Àti ohun tó ń pọ̀ lórí pẹpẹ náà. Every evil person speaking on that àwọn tó wà nídìí pẹpẹ náà. Those who are behind that altar. Àti májẹ̀mú tó dì mú. And whatever comment. Lórúkọ Jésù ó yá bàjẹ́. Àdúrà yẹn sì dá Ọlọ́run sì gbọ́. Lórúkọ Jésù pẹpẹ náà kó bàjẹ́. Ọmọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. You will cry, tell the name of Jesus 3 times. Ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan. One Holy Ghost once. A ti máa gbàdúrà gbogbo pẹpẹ kí pẹpẹ. You will pray like every altar. Tó ní mi lára. That is tormenting me. Tó ní ìdílé yìí lára. That is tormenting me. Lórúkọ Jésù. In the name of ó yá Jesus. bàjẹ́. Scatter. Ọmọ wa sọ di àdúrà. You will now turn it to prayer. Ṣé gbọ́ mi màmá, ṣé gbọ́ mi bàbá? You hear now? A máa gbàdúrà pẹpẹ náà ẹni kò máa wọ̀. You command that altar to scatter. Ẹ ṣàdúrà sí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta o. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Gbogbo pẹpẹ òkùnkùn. Tó ń tẹ́ mi lára. Àti ìdílé mi. Bí mo ti ń pàtẹ́wọ́. Lórúkọ Jésù. Pàpọ̀ pàpọ̀ pàpọ̀. Whenever you hear good news, evil news always follow. There is a particular altar behind that. There's an altar behind that place. The Lord said, the Bible says, He will have mercy upon Zion. In Psalm 102 verse 13. This is your time of mercy. Pray one prayer. Every altar tormenting my life,
that is nínú ìdílé mi. in my family. Lórúkọ Jésù. In the name of Jesus. Àdúrà ìtẹ̀yìnlélẹ́yìn ní This is the sáà last yìí. prayer for this Wọ́n session. pàtẹ́wọ́. We pray as Lórúkọ well. Jésù. In the name of Gbogbo Jesus. pẹpẹ yìí. You that in Máa water. wó o. Scatter. Sábà kọjá kọ́kọ́ sọ. Mo ti gbọ́. I have Wọ́n escaped. kúrú yín mú mọ́. They will Ìdè not náà touch ti you jà. again. The battle is Ẹnu over. ọwọ́ ìkan sókè. Raise your hand. Ọwọ́ kan ní kẹ́nà sókè. Wàá pa Ọlọ́run dá máa jẹ ìwé láti máa pa iná jẹ. Nínú orúkọ Jésù. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Lórúkọ Jésù. Ìbí máa. Mo pàṣẹ lórúkọ Jésù. Mo pàṣẹ lórúkọ Mo Jésù. fẹ́ pẹ́pẹ́ kíkọ́ wẹ̀. Tó fi wá lára. Nínú ìdílé mi. Ní ìlú yìí. Ní agbègbè mi. Ní àdúgbò mi. Gbọ́dọ̀ lọ́rùn. Ní orúkọ Jésù. Ọ̀yà bá sílẹ̀ bí mo ti ń pàtẹ́wọ́. Ọ̀yà máa wọ́ máa wọ́ máa wọ́. Láti òní lọ màmá wà ní ẹ̀rí. But today we have Ẹ̀jẹ̀ testimony. kò tẹ̀síwájú wà ní ẹ̀rí o. We have testimony. Ẹ̀rí yín kọ́ di mímọ̀. Testimony. Ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ ló máa rí o. Lórúkọ Jésù ni a gbàgbọ́. Lórúkọ Jésù. Ó yanjú. Hallelujah. Gbogbo Ìgbara-Oke ẹ kí hallelujah o. Ó ní ìdánilójú àti ìgbàgbọ́ pé àdúrà ìwọ àti èmi ti gbà.